Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà bàbá wa olùfẹ́ wa àìkú àìsà àti àjíbàjẹ́ ibi ìsáde àti ààbò wa àṣẹ ńlọba gbé yínga fún àánú àti ojú rere ńlá láti àrígbà fún ọrọ̀ ọ̀fẹ́ tí ò wọ́pọ̀ tí a tún fi rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kẹta. Ògo ni forúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ àìkú ọjọ́ kẹtàléníogún oṣù kẹta. Àkòrí tí a ó gbéyàwó lé ní sọ pé ohun tó dájú àti èyí tí kò dọ́gba. Ohun tó dájú àti èyí tí kò dọ́gba. A mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkànlá. Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkọkànlá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi ní òfo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Hébérù orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá dé ìkẹtàlá. Hébérù orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá dé ìkẹtàlá. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì lágbára, ó mú ju idàkídà olójú méjì lọ, ó sì ń gúnni ní àní títí dé pínpín ọkàn àti ẹ̀mí ní ìyà àti oríkèé àti ọ̀rá àti egungun. Òun sì ni olùmọ̀ èrò inú àti ètè ọkàn. Kò sì sí ẹ̀dá kan tí kò farahàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà ní ìhòòhò tí a sì ṣípayá fún ojú rẹ̀ ẹni tí àwa ní bá lọ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àìkú. Nínú ayé tí àwọn òfin àti ìlàkalẹ̀ máa ń yí padà ní ìgbà gbogbo yìí, Ọlọ́run ló ṣe é gbẹ́kẹ̀lé láti wà títí láéláé o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, ọ̀rọ̀ rẹ̀, òfin àti iṣẹ́ rẹ̀ kò yí padà, wọn kò sì lè yí padà. Nígbà tí àwọn olóṣèlú tí wọ́n bá ń polongo fún ipò òṣèlú, wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí, lára èyí tí wọ́n sábà máa ń kùnà láti mú ṣẹ. Ọlọ́run kò rí bẹ́ẹ̀ rárá o. Àwọn ìlérí rẹ̀ wà títí, àwọn iṣẹ́ rẹ̀ sì ṣe é gbẹ́kẹ̀lé pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dájú nípa Ọlọ́run. Mo máa jíròrò lórí ọ̀kan nínú rẹ̀ lónìí, ọ̀rọ̀ rẹ̀, àti mẹ́ta sí i ní ọ̀la. Ọ̀rọ̀ Ọlọ́run tó ti wà ṣáájú ayé yóò sì máa wà títí lẹ́yìn tí ayé bá kọjá lọ. Ìwé Jòhánù orí ìkíní ẹsẹ̀ ìkíní. Tí ó bá ṣe ìlérí kan tí ó sì kó ipa tirẹ̀, ò ń retí, kò sí bí ó ti wù kí ó rí, ìlérí rẹ̀ kì yóò yẹ̀, yóò mú ìlérí rẹ̀ ṣẹ dandan ni. Lọ́jọ́ kan mò ń gbàdúrà, Ọlọ́run ní ọmọ mi, àwọn ààrẹ yóò wá sí ilẹ̀ ìpàgọ́ láti wá sinmi. Ní ìgbà náà ó jọ pé kò ṣeé ṣe, ṣùgbọ́n dádì ti sọ, ní tèmi o, ó ti yanjú. Nítorí náà pẹ̀lú ìgbàgbọ́ a kọ́ ilé ìgbàlejò àwọn ààrẹ lójú ẹsẹ̀. Òun ló sì tóbi jù ní ilẹ̀ ìpàgọ́. Ní báyìí ìlú ìràpadà. Ní ìgbà náà ọdún 3 kọjá, nígbà tí àwọn ààrẹ kankan kò wá, àwọn olùṣọ́ àgùntàn àgbà kan wá bá mi. Dádì, ẹ̀yin ni ààrẹ wa o, kí ló dé tí ẹ̀yin kò kó wọ inú ilé ìgbà ààrẹ lálejò sí yẹn? Ìdí tí a fi kọ́kọ́ nìyí. Ìdí tí a fi kọ́ ilé ìgbà ààrẹ lálejò kọ́ nìyẹn o. Wọ́n sì rò pé mo fẹ́ gbé nínú ilé tó tóbi ni o, ṣùgbọ́n mi ò mọ̀ bí màá ṣe sọ fún wọn. Mo wá sọ fún wọn pé rárá o, ìyẹn kì í ṣe ilé mi, ó wà fún ààrẹ. Wọn yóò wá, bẹ́ẹ̀ ni àwọn ààrẹ ti ń wá o, wọn yóò sì tún máa wá. Kò sí bí ó ṣe lè pẹ́ tó, ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọ́sórí wa tòní, agbára ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà. Kò sí ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀ tí yóò lọ lófo. Èyí túmọ̀ sí pé ó lè gba ohunkóhun. Ìwọ lè gba ohunkóhun tí o bá rí nínú ìwé mímọ́, tí ìwọ yóò sì rí gbà tí o bá gbàgbọ́ ni o. Fún àpẹẹrẹ, ìwé Dìtàlórómì orí 28
ẹsẹ̀ ìkẹtàlá sọ pé ìwọ yóò jẹ́ orí kì í ṣe èrò. Tí o bá gba èyí gbọ́, a jẹ́ pé ìwọ yóò jẹ́ orí ní tòótọ́. Ìwé Pétérù kínní orí ìkejì ẹsẹ̀ ìkẹrìnléníogún ó sọ pé nípa iná rẹ̀ ni a ti mú ọ lára dá. Tí o bá gba èyí gbọ́ ní tòótọ́, a jẹ́ pé àìsàn kò sí ní ibùgbé rẹ àti àgọ́ rẹ mọ́ àti àgọ́ ara rẹ. Àwọn ìṣẹ̀lẹ̀ máa ń yàtọ̀ ṣùgbọ́n Ọlọ́run kì í yí padà. Kò sí bí ìṣòro rẹ ṣe lè jọ pé ó burú tó. Ọlọ́run lè yí ìṣòro rẹ yí padà fún rere nítorí ọ̀rọ̀ rẹ̀ yè ó sì lágbára. Ìyè kò sì lè yí padà. Kókó ọ̀rọ̀: ìṣòro rẹ kò dájú ṣùgbọ́n Ọlọ́run dájú. Ọ̀rọ̀ rẹ̀ kò sì lè yí padà. Ìjà sọ pé bàbá mi, ìwọ tí ó dájú tí ọ̀rọ̀ rẹ kò yí padà. Olúwa, gbogbo ìṣòro tó dojúkọ mí, Olúwa jẹ́ kó di pẹ̀tẹ́lẹ̀ lónìí. Kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ sí rere sínú ayé mi àti agbára láti máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ, láti máa mú tí ó kan àyà mi. Yọ̀ǹda rẹ̀ fún mi. Ògo ni fún orúkọ yín bàbá. Torí tí ẹ ti gbọ́, Olúwabùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní Oríṣiríṣi Yorùbá. A kú iṣẹ́ ìsìn ní ó dàbọ̀.